ọkùnrin tó lu Magun lórí ìyàwó Pasito kì í ṣojúlówó babaláwo. Olóyè Ẹlẹ́bùúbọn ló sọ bẹ́ẹ̀. Ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ yìí ni wọ́n ní ọkùnrin babaláwo kan nílùú Ìkẹ́rẹ́ Èkìtì gbé ìyàwó Pasito ìjọ aláṣọ funfun kan lọ sọ́tẹ́ẹ̀lì lásìkò tí wọ́n ń ṣeré ìfẹ́ lọ́wọ́ ni babaláwo náà sì gbẹ́mìí mì. Látàrí báwọn èèyàn ṣe ń sọ pé Magun ni ọkùnrin tí wọ́n ń pè ní èjì ogbè yìí lù lára ìyàwó Pasito ajagun ìgbàlà ló mú kí akọ̀ròyìn wá bá àràbà awo ìlú Òṣogbo olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Èyí lohun tí bàbá náà sọ. Magun ṣì wà ní tòótọ́, ṣùgbọ́n àwọn àìsàn kan wà tó jẹ́ pé wọ́n jẹ mọ́ Magun náà. Ṣùgbọ́n ojúlówó Magun tó ń ṣiṣẹ́ gidi wà, ó kàn jẹ́ pé ọ̀làjú kò jẹ́ káwọn èèyàn kà á sí mọ́. Magun ṣì wà bó ṣe yẹ kó wà. Ní ti ọ̀rọ̀ ọkùnrin tí wọ́n ló lu Magun yìí, àkọ́kọ́ ẹ ní láti wádìí pé ṣé ojúlówó babaláwo ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pera wọn ní babaláwo ni wọn kì í ṣe babaláwo. Ẹni tó bá ti ń jáwé, ó lè jẹ́ oníṣègùn, ó lè jẹ́ adáhunṣe, babaláwo náà làwọn èèyàn máa ń pè é. Ẹni tí kinní yẹn sì ṣẹlẹ̀ sí kì í ṣojúlówó babaláwo, torí tó bá jẹ́ babaláwo tó ń dá ifá ni, tó mọ ifá kì dáadáa, yóò mọ̀ pé kì í ṣe nǹkan tó yẹ kóun ṣe ló ṣe yẹn. Kò ṣeé ṣe kéèyàn má lọ́rẹ̀ẹ́ obìnrin, ṣùgbọ́n kó wá máa ṣàgbèrè, ó tako iṣẹ́ tó gbé lọ́wọ́, kì í jẹ́ kéèyàn níláárí. Lára àwọn nǹkan tó ń dààmú èèyàn ni. Ọkùnrin yẹn lè má jẹ́ ojúlówó babaláwo, ọ̀dọ́kùnrin kan ló máa jẹ́ tó ń ṣewéṣegbò káàkiri. Bákan náà, ẹni tó bá múṣẹ́ àgbèrè lọ́kùnkúndùn, àwọn ni wọ́n máa ń ṣe òhùnmọ̀, tí wọn yóò ṣe nǹkan láti fi mọ nǹkan tó bá wà lára obìnrin. Ó lè jẹ́ òrùka tí wọn yóò fi wọ obìnrin níkùn. Ẹlòmíì ti lè sín gbẹ́rẹ́ rẹ̀ sídìí tó jẹ́ pé ara rẹ̀ ò ní lè wọlé tó bá jẹ́ pé àrùn wà lára obìnrin tó fẹ́ bá sùn. Nígbà tá a béèrè bóyá ẹ̀rọ ṣì wà fún Magun, Ẹlẹ́bùúbọn ní ẹ̀rọ Magun wà. Tó bá ṣe pé ibi tí wọ́n ti hùwà yẹn kì í ṣe bí hòtẹ́ẹ̀lì tí eléyìí ti ṣẹlẹ̀, irú ọkọ obìnrin yẹn ni wọ́n á lọ bá pé kó fún wọn lẹ́rọ̀. Tó bá sì ti fún wọn lẹ́rọ̀ ẹ̀ kò ní dojú ikú. Báyìí ni Yẹmí Ẹlẹ́bùúbọn sọ. Florence Babaṣọlá ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.